o mo fẹ́ kọ́ gbóhùn mi ròkun alùkòkú pàdòdòdò wá gbóhùn mi rọ̀ṣà odídẹrẹ́ o odídẹrẹ́ o odídẹrẹ́ o wá gbóhùn mi ìlú wo mi tẹ́yẹ tí ń ṣẹnu wómúwómú pọ́ bá. tiwa ni pé ká bá a bóégún ilé ká sì bá a bò ṣan ọjà ká bá a ṣe gbogbo ètò tó yẹ ká ṣe láti lè wọnú igbó ẹrù lọ. ẹlẹ́dàá mi ò ní jẹ́ kémi rógun ọmọ tí yóò wọgbọ́ ọmọ tèmi ò ní wọgbó. bàbá tó ń sọ̀rọ̀ pé kó má lọ ṣọ̀mọ̀ nǹkan tó ń sọ ni wọ́n mọ̀ nǹkan tó ń sọ. ṣọ́ọ̀ ti gbàgbé egbògi tí mo fún ọ lọ́jọ́ kìíní àná. bàbá mi gbàgbé. níbo lẹ ti rìnà kó. ẹ ṣàkóso. ìsìn ní tójú mi ń lẹ̀ kí kì í tán tó tẹ̀lé bọ́dún rìn lọ́gbọ́n àìwọ̀ ó ṣèwọ̀. kì í tọ́ tèmi náà ní wọgbó torí pé kò sáṣọ gbó níran wa. ìyẹn tó bá ní kí bọ́dún ní bá fẹ́ kí n tọ́ kò ní kúure. wọ́n ló ní kúre. irú ọmọ wo ló fẹ́ yá ẹlẹ́dàá mi mọ́mọ́ jẹ́ fìdí jóná wọn náà lè fẹ́. mo ti gbọ́ tí n téèyàn ò bá ṣe tèmi àmọ́ tinú mi lèmi á ṣe o ẹni tí mo máa fẹ́ nìyẹn. KIITAN ti gbà láti tẹ̀lé mi rìnrìn àjò. ọ̀nà oko ń padà o ọ̀bọ̀n ti ọ̀nà ẹnu. ó mọ̀ pé àwọn ẹgbẹ́ wọn lọ níjọ́ kìíní àná wọ́n wọ gbọ́ ẹ̀wọ̀ ṣé wọ́n dé. àwọn tó lọ tọ́ọ̀dì ọ̀rọ̀ rúbọ ni o. àgbóhùn ìyá àgbóhùn ọmọ. ìyàwó ọmọ wo. wọ́n ṣoògùn àìkú fún ọ oní kò jẹ́ ṣó o ti kú náà ni. igbó nílé adẹ́tẹ̀ o a kì í kọ́lé adẹ́tẹ̀ sí gbòòrò ọrí. wọ́n jà lọ báyìí jẹ́ ká gbà báyìí.